ẹyin ìyá mi o ọmọ yín sọ pé òun fẹ́ lówó ó lóun fẹ́ mọ gúlí mo ṣì kínní kí fún kí n wò ó n tí ń fún rèé wo gbà ẹṣẹ bàbá ẹṣẹ bàbá bàbá ẹṣẹ bàbá pẹlẹ wọn ti ṣiṣẹ o ṣáà tí mi dáná ara wọn ti ṣiṣẹ o ti wọlé. Àwọn ìyá mi sọ̀rọ̀ ká má ba bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹgbà. Owó kílè tí n jọ ń yọ àánú. Owó ogúrú àtẹ̀pà. Ìwé yóò lọ ti yá wèrè. Káfíńpá ṣeré. Ẹ lọ́mọ dábàtọ̀ fún ìjọ sílẹ̀ ẹnu lẹ́kún lé yín lọ́la mi. Bàbá. Wo ọmọ mọ́rìnì gbà lọ́mọ fi ṣeré ń tiẹ̀. Mi rí dat love, Jesus.